kálá wọlé ni mo kálá wọlé ni ọ̀rọ̀ ẹni yìí ó máa peléke ṣùgbọ́n mo kí yín. Àjímọ́nú ni mo kí yín, Barrister ń bá mi kí yín ẹ̀yin ọmọ Yorùbá. Ìgbà tó dáa ni wọ̀nyẹn tó dẹ̀ tún máa dá sí i. Èkó ara mi ká lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ara mi ká lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ẹni tó dé kò tí ó bá gbọ́. Bọ́sẹ̀ náà wọ́n ra Amẹ́ríkà ṣe rí pé bí mo ṣe wà ni mo wà láàárọ̀ yìí. Mo kí gbogbo ilé ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ tó bá pọ̀ sí yín bí ṣe wọlé yẹn ojú tí mo gbé wá yẹn ẹ má wọrí ire ní tiwa ayọ̀ ní tiwa. Ẹ rí àkọlé yẹn láàárọ̀ yìí bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ mú ṣàn. Ìlú wa la ti bàtà yìí o. Ọmọ Rawon nínú òṣì ọmọ ọlọ́lá. Bẹ́ẹ̀ni, Rawon. Àwọn tó kó wa lọ sí àjì nígbà yẹn nìyẹn ní 79. Bàbá Rawon nínú òṣì àwọn tó bá lọ sí àjì nìyẹn. Ayọ̀ ní tiwa weekend. Ẹ̀yin èèyàn mi ẹ káàárọ̀ mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà nípa ọ̀rọ̀ wa tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. A ò lè ṣe ká má sọ ọ́ a máa sọ lọ ni sọ lọ ni torí pé kí ni àwọn olórí wa wọn ò ṣe bó ṣe máa dáa. Ọdún wo náà ti wà nídìí rọ̀bọ̀ rẹ́bẹ̀ṣ kí la rí gbà ń bẹ̀ ẹ̀yin èèyàn mi kí la rí gbà pẹ̀lú ń tán ṣe kò sí nǹkan tá a rí gbà ń bẹ̀ àfi kọ́ máa promise lágbájá ti sọ pé lágbájá ti sọ pé tẹ̀mẹ̀dú ti sọ pé ṣé di ìyẹn la fẹ́ jókòó sí ṣé di ìyẹn la fẹ́ jókòó sí lágbájá sọ pé tẹ̀mẹ̀dú sọ pé no enough is enough of all this nonsense. Ọdún wo la fẹ́ lò ní ìdí eléyìí anyway adúpẹ́ fọ́lọ́run ẹ̀yin èèyàn mi ẹ múra yín happy ẹ má jẹ́ nǹkan pò kọ ìbànújẹ́ fún yín pé mo là ń ṣe é dùn bá gbọ́ Barrister bíi tí mo tí yóò ní. Ìjọ kan máa wà tó jẹ́ orin nìkan ni máa ṣe torí mi ò ní para mi ìjọba ò gbárùn ẹ̀ sílẹ̀. Òkè àgbà ni mo gùn yí ẹ máa jẹ ìjábọ̀ dáwọ́ òkè àgbà ni mo gùn yí ẹ máa jẹ ìjábọ̀. Ẹ̀yin ìyá mi bàbá mi Àjọkẹ́ ẹlẹ́dàá mi màmá ṣe ń jábọ̀ ọ̀dà mi màmá Elédùmarè mi máa jẹ iṣẹ́ oníṣẹ́. Ó wù mí kí n máa jẹ̀gbádùn tó gbogbo
ràpàtíà nǹkan kan wọ́n ní wọ́n pé wọ́n sọ wọ̀nyí ṣùgbọ́n nígbà míì wọ́n láti sọ̀rọ̀ ìrọ́lì rí fún Ọlọ́run kò jẹlẹ̀ fáyìndì tí ò bá tètè tí ò bá tètè rẹ ní wíìsì á kàn máa ṣe lọ ní ìràwọ̀ ó máa ń pa mí lọ́tì ní àyìndì. Tọ́lọ́ ń gbé kọ́ńtíráàtì róòdù fún Tọ́lọ́ ń gbé kọ́ńtíráàtì ilé epo kó máa ṣọ́ fún. Méjọ ṣàjẹ́ méjọ ò báyìí mu yẹn náà tún máa gbé ránṣẹ́ ò bá mu mo mọ̀ pé ò bá mu ṣùgbọ́n orí olórí mo mọ̀ pé kò bá mu o mo fẹ́ kẹ́ tún rí n gbé ni o ó dẹ̀ lè bá mu ẹ tún rí n gbé ọ̀rẹ́ mi wí fún wọ́n ti gbàdúrà kí n tó bọ́ sórí ètò bàbá ń tẹ lẹ́yìn ẹ jẹ́ ń gbádùn ẹ̀mí mi mo mọ̀ pé fẹ́ gbọ́ ohun tó ń lọ ẹ jọ ìdí eléyìí la fẹ́ jókòó sí ọ̀rẹ́ ni wí fún ọ̀rẹ́ ni wí fún ìṣẹ́ nítorí olórí rí bí mo ṣe jáde láàárọ̀ mi ò tí rẹ̀ ó dà lásán la rí ṣe ń gbọ́ a kàn máa give order ẹ ṣe báyìí tá a bá ti ṣe báyìí lórí irọ́ ẹgbẹ́ jáde fún wa kárí ẹ bá kàn give order tẹ́ ẹ ṣe tá a rí ẹ̀yin àtọwọ́ wo lẹ́ ń give order fún ẹ kóra sọ́ọ̀hún ẹjọ́ ọ̀hún wo lọmọ ọ̀dọ́ yín ọ̀hún ni wo ni bébí ayín ń give order wọ́n tó máa give order wá sì tọ́ wọn wájú ẹ tó bá dáa ṣe ṣe pé kẹ́kọ̀ọ́ máa pick nǹkan ẹ jẹ́ ká fojú inú wo àwọn nǹkan ká sọ bó bá ṣe rí ẹni tó bá ṣẹ̀ ẹ sọ fún ẹ má pọtí lẹ́ẹ̀kí pé torí mo ti nífẹ̀ẹ́ lágbájá mo ti nífẹ̀ẹ́ tẹ̀mẹ̀dù èèyàn burúkú máa léèyàn tiẹ̀ ẹ lè kó gbogbo èèyàn sí sáìdì yín èèyàn tó dẹ̀ dá máa léèyàn tiẹ̀ ẹṣin ọ̀tá dẹ̀ ni ó dá lójú yàn ẹni tẹ́ ẹ̀ bá fẹ́ kò sí tó lè ṣe kò mọ́ ṣe náà ni gbogbo tẹ́ ẹ̀ bá rí ẹlẹ́rìí ẹ̀yin ò ṣe pé tí ń jáde kẹ́yìn náà wà transparent ó máa get started ó dẹ̀ ti get ẹ̀. èmi náà gba iṣẹ́ ológun iye ìdí rẹ̀ iye ọmọ ń gbọ́nà aró lábẹ́ ta ni ẹ rí i pé mi ìkún nǹkan kan mi ṣe anything bójú mi ṣe rírì bọ́ ní kàn bẹ́ẹ̀ ni ṣé ìyá yìí mú nǹkan láàárọ̀ yìí ní ìkókó mú nǹkan ṣùgbọ́n tí n bá ti ń gbọ́ barista ó máa ń pa mí náà tó mọ̀ mí yábejì oníjó náà ń pè mí
tá a bá lọ sí patí nílùú yìí in the 80s àwa tá a bára wa ní sẹ́ẹ̀tì èyí la tún máa pàdé á lè lọ patí mẹ́ta kílẹ̀ tó mọ́ gbogbo àwọn tó mọ̀ mí ijó náà fi mọ̀ mí àjọwọlẹ̀ ni. Ó ti dá bàbá kó o ṣe nǹkan kan gbọ́ yẹn. ẹ̀yin èèyàn mi ẹ káàbọ̀ jàre ṣe gbọ́ aláàjì ò lè kú láéláé aláàjì ò lè kú láéláé èyí tí bàbá ti ṣe sílẹ̀ ṣé fẹ́ lọ máa kà á ni ṣé fẹ́ lọ kà á ẹ̀rí kà náà ìyẹn làwa fi ń dunra wa nínú ìyẹn la fi ń gbádùn ẹ̀mí wa Barry Wonder ó mà ṣe láyé mi o ikú mà bọ́lá jẹ́ o mo ń bọ̀ special kí la wà yìí ná September October ẹ̀yin èèyàn mi mo ti sọ́ọ̀rì ẹ jẹ́ ń pa tàwọn oníranù yẹn tì ibi tí n bá lè bá dé gbádùn ara yín weekend láwà ẹ jẹ́ yìí gbé tí wọ́n sílẹ̀. mo wà ní Nàìjíríà nígbà tí Alhaji àgbà kú mo ti sọ tẹ́lẹ̀ mo lọ fọ́lìdẹ̀ ṣé 2010 kọ́ ni mo ń jẹun lọ́wọ́ ni bí nǹkan àbí mo ń wo tẹ́lì ni mo bá gbọ́ tán ní Barrister kú èmi tẹ̀ lérò pé bóyá lára Barrister àwọn ní Nàìjíríà ni mo bá ń wo ntẹ̀yìn nígbà dẹ̀ máa tún rí ni mo rí Àyìndé Barrister ni mo bá náà tán yéé ni mo bá dákú lọ gbọ̀rọ̀gbọ̀dọ̀ lọ́ní ìyá àbèjì kí ló dé ṣe mọ̀ wọ́n tán ọmọ bí mo ṣe kí ló dé mo ní Barrister ti kú wọ́n ní kí ló dé ó mọ̀ rí ni àbó fẹ́ rí ni mi ò kúkú fẹ́ bàbá rí pátí láti pàdé nígbà tán wá síbí táwọn Mr. Olùmẹ̀gbọ́n tán gbé wọn wá síbí ajọ́ ń rọ́ọ̀kì ẹ̀ ń gbà yẹn ní tẹ́ bá lọ wọ fídíò yẹn ajọ́ ń rọ́ọ̀kì ẹ̀ ni ó sóòdùn mi ikú bọlá jẹ́ a lè lọ patí mẹ́ta kílẹ̀ tó mọ́ gbogbo ara wa bára wa pàdé káàkiri ń bẹ̀ yẹn lọ́wọ́ ní ìgbàgbé Àyìndé ó ṣe é gbàgbé aláṣẹ wo nìyẹn ṣé kì í ṣe àwọn aláṣẹ tipátipá ṣé kì í ṣe àwọn aláṣẹ tí bá débẹ̀ má fojú yín kọ̀ọ̀kan má fojú yín kéèmọ̀ wọn wò má sọ̀rọ̀ fún lágbájá ọmọ tó máa bá lẹ́nu ẹ̀ ni ẹ jẹ́ ń gbà tán àwọn wo ló ń bọ̀ àbá àwọn wo lọmọ ilé ẹ stop that ó lọ́wọ́n tiẹ̀ fine gbogbo àwọn olè tún ká kọrí síbì kankan kí ló wà nù jẹ́ ká mọ ibi tó ń kó wa lọ is that too much? No, not too much. You are asking for other people as well. You ask them to show you what they've done. Why can't you show your own? Why can't you show your own? a ní sọ fún ẹ lówó ni tó fi ń ṣe ohun tó ń ṣe ṣé gbogbo wọn tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn kan lè gbowó kan rí jẹ wọn tó gbà káǹtì síta àwọn kan ṣe láti pé ìfẹ́. I've been doing this since 2012. Go and ask and go back to my show. Mi ò ṣẹ̀ṣẹ̀ já déèyàn dé ṣẹ̀ṣẹ̀ wọ́pọ̀ ṣe nǹkan kan. Àrí kóńdà Fájọkẹ́. Wọ́n máa wá gbókó síyàn lápò. Àwọn tọ́hún nìkan ṣe. Tọ́hún ní jẹ́kẹ́ ní máa ṣe é ṣe. Kán tó wádìí ẹ̀ wọ́n á ti fi mú yàn fún un. Bẹ́ẹ̀ ni bàbá. Ọlá ń bí wọn ni.
ẹ gbádùn ara yín weekend la wà èyí tó bá ṣe é sọ ní tí mo kọ síbẹ̀ ni màá sọ mí ìkúrẹ́sì. ẹ̀yin tó wọlé Ìgbòho tó bá pàdé ẹ̀ lókùnkùn á pa ni nà Ọlọ́run ò fún wọn ṣe. bẹ́ẹ̀ ni pípa náà bá pàgbòho nínú ògbò yìí ẹ̀ máa jẹ ìjábọ̀ Òkè Àgbà ní mo tẹ bá rí fídíò ibi tèmi àti bàbá mi ti jó wọlé nígbà tí mò ń ṣe kó mu àkọ́bí mi ní 79. ẹ ṣàánú ìyá Ìgbòho náà ẹ má gbóyè àbíbí sólóore o. ó ṣe ṣèfáwù Òkè Àgbà ní mo gùn bí ẹ má jẹ ìjábọ̀ Òkè Àgbà ní mo gùn bí ẹ má jẹ ìjábọ̀. ẹ ṣe fàájì o tó bá jẹ́ tọ̀ wọn tí mo kọ sílẹ̀ yẹn lẹ́yìn oore tí mò ń bọ̀ ṣùgbọ́n mo fẹ́ please ara mi. ẹ̀yin èèyàn mi ẹ ti ló ti pẹ́ tí n play Barrister yìí tẹ̀ ń kàn sí mi pé màmá àbúrò wa ọmọ wa àgbóhùn Àyìndé torí mo ṣe ń ṣe ìlà rẹ̀ gbogbo ẹ̀ ló máa kóró ní ìjáyà bá ní kí ló ń ṣe yín kí lẹ̀ ń ṣe táàrí irú ẹ̀ rí ẹ kóra sóhùn. ẹni máa dáṣọ fún mi tọrùn ẹ̀ láwò náà wọ́n tó fẹ́ kó wa jẹ à ń wò ẹ́ díẹ̀díẹ̀ náà nà ṣé kókó máa lérí kó máa ṣépè fún wa ọwọ́ wo àwọn ló ń ṣépè fún àwọn ló fẹ́ parun tó bá jẹ́ kanra sí ìbúra ní òde gbé jùlẹ̀. ẹ̀yin tí Ìbàdàn ó wá ṣe ẹ̀yin tí Ìbàdàn ni mo ní ní èèyàn jù àwọn àna mi àwọn ọkọ mi. kábọ̀ mo rí bẹ́ẹ̀ ni bàbá òbí ẹni àtúbọ̀gù bẹ́ẹ̀ ní fẹ́ẹ́ sùn lòdì. Òbí ọmọ lákèéjì lákèéjì. ọmọ láti òjijì kọ wá òjijì kọwọjà ọmọ lákòókò títí ọlá tí òjijì fẹ́ fún ọmọ ogun ìyá àtẹlẹ ọmọ àlẹbà ọmọ àbá àtìṣe wọn ṣe bọlá kan ẹbí ní sàrúgbẹ ọlọkùnrin. Àjọkẹ́. Ìgbòho lákùlẹ̀yìn material things. Sani onídòkó méjì àwọn Oǹdó mo tún lọ yà lọ́dọ̀ Oǹdó kí ló ń ṣe Àjọkẹ́ mo tún lọ yà lọ́dọ̀ mo tún kó sóǹdó lọ́wọ́ mo tún lẹ́ǹdó lánàá Olúwa ṣe sálúbàtà ni mo wọ̀ ṣe bàtà ni mo wọ̀ mi ò gbọ́dọ̀ ṣubú. Sálúbàtà ni mo wọ̀ mi ó ṣí Àyìndé mi ò gbọ́dọ̀ ṣubú mi ò ní jábọ̀. ẹ ṣé ẹ̀yin èèyàn mi ẹ ṣé ẹ gbé depression kúrò lára. ẹ má bínú ẹ̀yin èèyàn mi ẹ gbé depression kúrò ṣé ẹ tiẹ̀ wá gbọ́ náà ṣé ẹni tó bá fẹ́ kó wa jẹ láti sìn yín lọ á jẹ́ ní tó jẹ́ pé tọmọlẹ́yìn ẹ̀ bá ṣẹ̀ kò ní dáríjì á jẹ́ ní tí ò ní lè apologize. So what are we talking about?
kí là ń sọ pẹ̀ náà ẹ jẹ́ àtètè ya sọ kó kúnná o a fẹ́ mọ ibi tẹ́ ń rù wá lọ ìyẹn tiẹ̀ ni mo fẹ́ Barrister yẹn ni mò ń wá ibi tẹ́ bá ń kó wa rè. Excuse me. Ibi tẹ́ bá ń kó wa rè kẹ́ wí fún wa torí kò yé wa ibi tẹ́ bá ń kó wa rè ẹ wí fún wa a fẹ́ mọ̀ ọ́. We want to know. We want to know. Ọmọ tọ́mọ lẹ́yìn ẹ máa ṣẹ̀ tó máa ní ó bẹ̀ mi ò bẹ̀ o mi ò fẹ́ gbọ́ mi ì tiẹ̀ rí mi ì tiẹ̀ wo bí tó wà bí èèyàn ń ṣe kinní kan lẹ́gbẹ̀ẹ́ wọn ohun tiẹ̀ rí. Wọ́n lórí tó máa kó orí tútù orí gbígbẹ jọ orí ọ̀hún láti jórí ẹyẹ tó ní sùúrù orí ọ̀hún láti jẹ́ orí tó máa kọ́ àwọn èèyàn jọ. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé leaders lè tó dáa tẹ́yìn bá débẹ̀ èwo lẹ lè ṣe ó dùn sọ tẹ́ ẹ̀ báyìí sí ní ìdáṣù ká gbóṣù báyìí ká kí bàbá tó farúgbó jáde fún yín ìṣètì tí bàbá lè jókòó kó máa gbádùn ara wọn pẹ̀lú ìyàwó wọn òrékelẹ́wà lẹ́lẹ́ wá fẹ́ máa wọ ẹnu sí tí wọ́n bí yín re ṣá ṣe ní bíbí re ṣe ní bíbí re. ẹrẹ̀ ńlẹ̀ òjò tó rọ̀ tó kẹyẹlé pọ̀ mọ́ adìyẹ wọ́n ní lẹ́fìlà ó bá yẹ lẹ́fìlà á sort things out. Kọ́níbàtà ni mo wọ̀ mi ò gbọ́dọ̀ ṣe kò ní sẹ́ńtò bẹ́ẹ̀ ni Àyìndé ó ṣe pọ̀ ni kì í ṣe àwọn politician tó níṣẹ́ mi tó jẹ́ nǹkan tẹ̀bàtì nìyẹn. Èmi ò wá pò ní orí ohun tí mò ń ṣe yìí mi ò wá position nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ni mò ń ṣe ipò kọ́ ni mò ń wá that is why even ẹgbẹ́ ń sọ ọkọ̀ fún yín ìyẹn ní mi ìdí ẹ̀jẹ̀ fẹ́ pé olórí kankan bá sọ̀rọ̀ abẹ́ ẹ̀gbọ́n mi ṣá ìyẹn ní mi ìṣe fẹ́ pé olórí kankan kó bá yẹ pé ń lọ́bì fún position ẹ count mi ẹrú mi out position kíni for your pocket mo gbọ́ ẹ̀yẹ mẹ́sẹ̀gì kan ọwọ́n tá a ní position kíni níbo mi ò tọrọ position kankan kọ́lọ̀ bá gbà fún yín tẹ́ débẹ̀ ibi tí mo wà yìí kọ́lọ̀ má parun rotten shit old country. Fantastically corrupt bí ọ̀rọ̀ ọkùnrin. ṣẹ́rù àwọn tó ń lọ nídìí wa náà nìyí. ṣé àwọn tó fẹ́ lídìí wa nì náà nílé dáríjì ọmọ lẹ́yìn wọn. ó ga fún wa o ẹ bá rí òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè sọ tẹ́ bá rí òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè sọ tẹ́ ẹ sọ pé torí mo nífẹ̀ẹ́ lágbájá mo nífẹ̀ẹ́ tẹ̀mẹ̀jù ẹ lọ wò ó páàsì ní tí mo ṣe mo ní kó ní kálukú máa ṣe tiẹ̀ ẹ jẹ́ kóbìnrin ṣe tiẹ̀ kọkùnrin náà máa ṣe tiẹ̀ kájọ ṣe pọ̀ ká bá dé òun nǹkan sọ tí òkè lọ́hùn nǹkan sọ tara ẹ̀ out. ìgbà tẹ́ gbé aláàkí àtomi kó máa búra ẹ̀ máa sọ̀rọ̀ ńgbà yẹn máa pariwo lẹ́ni tí ò búra lórí ni ìgbà tán bọ́ síbòmí ẹni fẹ́ẹ̀kì ni
ẹ yé máa tàn wá ẹ yé máa tàn wá ẹ yé máa tàn wá. Yes, that reminds me nípa ọ̀rọ̀ tìbúra. Mo yìí ń bọ̀ lórí yín ṣókíṣókí ní tọ̀rọ̀ wọn tí mo kọ síbẹ̀ yẹn. Kò fi mi ṣólóore, ó fore mọ ẹni tó gbé jáde. Tó bá ti gbẹ̀yìn débì kan, tẹ̀lé opportunity wọn, tẹ step on them, tẹ dé top. Ó parí nìyẹn ní gbé kọ́ wọn mọ́. Ní pé kọ́ wọn hàn ní rí yín bá sọ̀rọ̀ mọ́. Ẹ kó kúrò ládùúgbò. Kí ló ń lé yín? Kí ló ń lé yín? Kí lẹ̀ ń bá ká? Ẹ rà ilẹ̀ o. Àní kó ní kálukú máa sọ bó ti ẹ sọ tòótọ́ lọ́rọ̀ bá ṣe rí. Ṣé torí ìkórìíra tó ń kórìíra yẹn? Àbí wọ́n ń jowú? Àbí torí pé wọ́n ń jowú? Jealousy, wọ́n envy. Àbí torí pé wọ́n envy ló wá fi já gbùrù já síta máa ṣe pé wọ́n máa parun, wọ́n wo ló máa parun. Níkà kan tó nà yókù àpadà sí ẹ lórí. Obìnrin ní obìnrin ni mí. Ìdẹ̀rí nǹkan tí mo fẹ́ jowú ẹ̀ sí. Ṣé ti yé? Rule out jealousy kúrò bẹ̀. It's out of it. Pé wọ́n envy ẹ̀yẹn, rule that out. Lóòótọ́ mi ò fẹ́ olówó tó gba contract ITT. Mọ ohun tó máa sọ jáde, àwọn tó ń gbègbè ọ̀bẹ wí ni. Pé ohun tó sọ jáde yẹn ó kù díẹ̀ káàtó. Tó ń ṣe oríṣiríṣi nǹkan jáde. Fáwọn ta ni? Èmi ò ṣẹ̀ṣẹ̀ bọ́ sórí kinní o 2012. And I'm not ready pé kí n máa pe àwọn olórí kan ní olùpọ̀ position. Ń tẹ̀sọ́ yẹn ẹ kò jẹ àwọn tó bá ń ṣe nǹkan ẹ̀ àwọn tó bá ń wá position. Jíjẹ́ ń ṣèlú yẹn position kí ni? Ìlú tí mo ti lọ tó oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ sí mi. Ó lọ gbọ́tàn mi ni. Ó wá bí pẹ̀lú àwọn ọmọ tọ́lọ́run fún mi. Dúró lórí ọwọ́ ẹ kó wà láyé ẹ. Orí nǹkan ṣe. Àwọn èèyàn náà ò rí bí tẹ contribute sí ohun tẹ fẹ́ fi ṣe. At least àwọn tó ti pàṣẹ gun òkè ó yẹ kán lè rí, ó yẹ kán lè mọ̀ pẹ̀. Wọn ò ní kẹ́ fún yín lọ́wọ́. Àtijọ́ tí wọ́n ti débẹ̀ ó dé èlò tó fún bàbá kan fi jẹun. Tó wá fẹ́ máa sọ̀rọ̀ sí professor. Fi mí lọ́rùn sílẹ̀ o. Ó gbé ta láròyè. Á jọ rọra wa kí lẹ kóra yín sí. Wọ́n ní mo láṣẹ jù. Wọ́n ti lálájọ kẹ́gbọ́n kan. Wọ́n lájọ kẹ́gbẹ́ wọn lówó. Alájọkẹ́ ọmọ ọlọ́jà. Alẹ́lẹ́ṣẹ̀ làjọkẹ́ yìí ní ẹ̀ṣẹ̀ mẹ́wàá. Ó kó gbogbo ẹ̀. Ẹ máa gbádùn ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ ń wò. Kí ni topic? Mi ready láti ní nǹkan tí mo fẹ́ torí ẹ̀ máa pe leaders máa pe kìíní kankan ní o gba opposition. So mo fẹ́ kí yẹn kó sink sínú agbárí yín.
kí ló ti sọ. bá a ṣe ń ṣe nìyẹn. wọ́n wá ṣubú èèyàn ni inú máa máa bímọ wọ́n dẹ̀ máa wù ẹ́ báyìí láì wọ̀n mọ̀ wọn inú ẹ̀ dẹ̀ máa run wọn ó máa run yín pa ni gbogbo organs yín yẹn ó máa bàjẹ́ níbi tẹ́ ti ń bínú. kó lọ sí kóòtù náà ẹni tí mo bá gbà lọ́kọ ẹni tí mo bá jí ló jà lólè kó nìṣó ń kóòtù wá dẹ̀ da wá fáìnì mi àbí ó jù yẹn lọ ni kó sì sọ̀hún yóò lọ pé sí kó ra nù sọ̀hún fọ̀tẹ̀ sílẹ̀ tẹ́ ẹ̀ bá sì lè sọ òótọ́ kẹ́ pé ya yín sọ mistake tó ṣe tójú àwọn tó bá sí òtítọ́ lẹ́ máa fẹ́ máa lé tí ìró òtítọ́ sọ.
màmá ṣe màmá ẹ ṣé aláìndé ẹ ṣé ẹ yọ̀ ẹ jọ̀ kò sí bó sóòṣì níbo là ń lọ where are we going now ẹ̀yin èèyàn mi ẹ ṣé ẹ kú ìjókòó. We don't know. Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́. Ṣé gbádùn bàrí yẹn? Ọjọ́ kan ń bọ̀ sẹ́, ẹ má worry. A máa kó ti gbogbo àwọn mẹ̀rẹ̀ yẹn, mẹ̀rẹ̀, a máa kó wọn tì sẹ́gbẹ̀ẹ́. A wá máa dancia. No copyright. Á dá sílẹ̀, a máa tún ṣà, ẹ máa gbádùn ẹ̀mí yín. Kí ló ń ṣẹlẹ̀? Èmi ò ráyè rojú korokoro bí ẹni tó ń so pa ọ́. Kí ló ń ṣe yín? Àwọn wo lẹ fẹ́ fagídí kó sọ́kọ̀? Ẹ jọ̀ọ́. Ẹ gbọ́ eléyìí o. I don't understand why you guys always calling yourself giant or Africa. You ain't no damn giant or Africa. This is your capital city, Abuja. Look at Abuja at night. The place is so dark. You can't even walk in the night because of the insecurity. The only light you see over there are the cars' light. But the whole place is dark. Dark the hell. Every gbogbo ẹ ṣe dúdú ọ̀họ̀họ̀. Gbogbo ẹni tó bá ń This is Accra, Ghana. Look how beautiful the place is. See the electricity. There's no light out. What Nigeria? Where is Nigeria? Where is the giant of Africa? Where is the so-called giant of Africa? The entire city is dark. You experience severe blackout, insecurity everywhere. See Ghana, Accra. The place is so beautiful. See the light from this car. Of course, this is Monrovia, Liberia, a country that has been fighting civil war for 40 years. See how beautiful that country is at night. But look at Abuja. Look at the so-called people that call themselves giant Africa. You don't know you don't know why it's consistent light on. All you see is light out, light out. This is how a giant of Africa look like. This is Johannesburg. Look like that. What are you saying? See the light all over the place. You don't experience light out. Where is Nigeria? You won't see it anywhere around here. All you will see Nigerians on the internet bragging about being giant of Africa. The richest man from Africa is a Nigerian. Why is he not helping you guys? Your country is so dark. This is Cairo, Egypt. This is how a capital city should be like. A capital city shouldn't be dark the way Lucifer sleeps. See how beautiful the place is. Look at infrastructure. Look at light. And then Nigerians will come on the internet and be like, giant of Africa, giant of Africa. Giant of Africa. Look how dirty your nation capital Abuja is. You won't see that the day in Egypt. You won't see that the day in South Africa. Everywhere is very clean. But see Nigeria. See the so-called giant of Dumping Africa. ground. Their city is so dirty. Their city is literally the most dirty city in Africa, and it will come on the internet and brag. This is your so-called president, Muhammadu Buhari. He's the most corrupt president in the world. He stole a lot of money, he got loud. Sherry Baba go slow. Tó lọ sí UN. Ẹ mọ̀ tó lọ ń sọ ńbẹ̀. Wọ́n ní ẹni tí ó bá yá owó lórí àdéhùn. Dandan ni kó gbìyànjú láti san mí morúkọ tán perú wọn ná, mo ti gbàgbé. Mo gbọ́ lẹ́nu àwọn Yorùbá gidi kan tán sọ. Tó bá ṣàdéhùn tó yá owó, gbogbo ọ̀nà tiraka bó ṣe máa san. Tó o bá dẹ̀ lè san, jẹ́ kí olówó mọ̀ pé ìgbà báyìí àbí báyìí lóònù tá ń gbà yìí. A mọ̀ yí pé ìgbà míì tán bá wo situation, wọ́n lè ní tọ́rọ́ kọ́bọ̀ kó máa san àbí kán fa igi lé fún ara wọn. Kì í ṣe irú ìwọ Baba go slow, come over here, come wá bí adákẹ́jà bí èṣù. Don't look at me. Ẹ wo bó ṣe ń wò mí. Don't look at me. You know what you are doing, isn't it? Ó mọ nǹkan tó ń ṣe bàbá yìí. Ó lọ síbẹ̀ ò rí nǹkan sọ. Ó ní Áfíríkà lápapọ̀ kìíní kan.
gbogbo lóònù wọn gbà ó dẹ̀ yín gba lóònù náà lọ òòrò bó ṣe máa san gbogbo ohun tó gbà ṣe bọ́nà ọ̀dọ̀ yín lòun ló lọ fi ń dára sí àtàwọn òpònú lọ́dọ̀ wa tẹgbẹ́ṣẹ́ fún tójọ́ náà ní jẹ́ nǹkan kan náà ló ń bá yín ṣe nǹkan sí ẹ padà wálé ṣó ti yé yín ẹ ṣetán l'Ábùjá ẹ padà wá báwọn èèyàn yín àti nílẹ̀ Ìgbò àti nílẹ̀ Haúsá àti nílẹ̀ Yorùbá ẹ máa padà wá àfi kẹ́ sá sókèrè òkèrè tẹ́ bá dé náà tá bá mọ bí tẹ́ wà láàyè ẹ ní jẹ́ tán tọ́rọ àwọn ẹlòmíì ò kọ̀ láti kú lórí ọ̀rọ̀ yín àwọn yín ṣe graduation ìyàwó ẹ wá síbí ó wá ń fi yàn wọ́n lójú ọmọ ọlọ́mọ wà níbẹ̀ yẹn oṣù mélòó rèé ẹ̀yin tí a sùn ẹ̀yin gbogbo kínní gbogbo ṣùbà fún yín láàrin ọ̀sẹ̀ yìí gbòsà wọ́n airport àti Àpápá wọ̀f àti gbogbo ó yìí kú o ẹ ṣe kó kárí nǹkan kan ò ní ṣe yín pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀tọ́ yín lè ń jà fún ìwà adájọ́ tó ní kó padà mo rò pé orí ẹ̀ gbalẹ̀ ṣá tó ní kí ASUU gba padà sẹ́nu iṣẹ́ láì ṣe àdéhùn tó kúnná pẹ̀lú wọn ó fẹ́ kọ́wọn ẹbí ẹ kó ṣàṣedànù ni ó fẹ́ kọ́wọn ẹbí ẹ ṣiṣẹ́ kó má jèrè ni wọ́n ń gbé yín síbẹ̀ wọ́n ń lò yín lórí àwọn èèyàn ṣé báwọn náà yàn yín àwọn adájọ́ àwọn náà yàn yín náà ẹ̀yin àwọn politicians wọn ò jẹ́ kí ẹ̀yin àwọn ti house reps gbogbo ẹ̀ judiciary wọn separate wọn jẹ́ kó dá dúró under yín náà wà what are you talking about ẹ̀yin lẹ ń darí wọn ẹ̀yin ló ń sọ nǹkan tó máa ṣe fún wọn so kò jẹ́ ká lè ní ìgbẹ́kẹ̀lé nínú ẹjọ́ dídá yín náà ẹjọ́ ìranu wo lẹ ń dáná fáwọn ta ni kí lẹ fi owó tẹ yá ṣe this is it ẹ wo nǹkan sán bí bàbá go slow adákẹ́jà bí èso òde ń ṣọmọ Ìbàdàn tó máa ṣe wà nínú ẹ àmọ́ bẹ́ẹ̀ èmi pẹ̀lú ẹni tó pariwo fún ẹ náà mi ò dẹ̀ jẹ́ kọ́bọ̀ lára olóṣèlú kan let me tell you ṣebí lára ìlú tó ní kẹ́ tún ṣe nìyí àbọ̀ nǹkan ọjọ́ tuntun ṣe. I don't understand why you guys always calling yourself giant or Africa. You ain't no damn giant or Africa. This is your capital city, Abuja. Look at Abuja at night. The place is so dark. You can't even walk in the night because of the insecurity. The only light you see over there are the cars' light. But the whole place is dark. Dark the hell. And you will come here and brag about being giant or Africa. Of course, this is Accra, Ghana. Look how beautiful the place is. See the electricity. There's no light out. But Nigeria, where is Nigeria? Where is the giant of Africa? Where is the so-called giant of Africa? The entire city is dark. You experience severe light out, insecurity everywhere. See Ghana, Accra. The place is so beautiful. See the light from the sky. Of course, this is Monrovia, Liberia. A country that has been fighting civil war for 40 years. See how beautiful that country is at night. But look at Abuja. Look at the so-called people that call themselves giant of Africa. That country is dark. You don't know what is. Ṣé ní òkùnkùn lẹ́yìn Nàìjíríà ń fẹ́ gbé wá ẹ jókòó bẹ́ẹ̀ ẹ fara mọ́ wọn kò sí ètò kan. This is how a giant of Africa look like. This is Johannesburg of Africa. Can you see the buildings? See how beautiful the place is. See the light all over the place. You don't experience light out. Where is Nigeria? You won't see it anywhere around here. Or you will see Nigerians on the internet bragging about being giant of Africa. The richest man from Africa is a Nigerian. Why is he not helping you guys? Your country is so dark. This is Cairo, Egypt. This is how a capital city should be like. A capital city shouldn't be dark the way Lucifer sleeps. See how beautiful the place is. Look at infrastructure. Look at light. And then Nigerians will come on the internet and be like, giant of Africa. You ain't no damn giant of Africa. Look how dirty your nation Abuja is. You won't see that the day in Egypt. You won't see that Abuja the day in Africa. Everywhere is very clean. But
See Nigeria. ó wá ní So-called giant of kán Africa. fagilé Their lóònù city táwọn is gbà. so dirty. Their Buhari city is literally the most dirty city in Africa. international Come on the titi. internet and brag. This is your so-called president, Muhammadu Buhari. He's the most corrupt president in the world. ṣé n tó yẹ kó He sọ stole a nìyẹn? lot of money. He got a lot of Nigerians living in poverty. No light, no school. Right now, you guys on Asush crack. What is this? These are your Boko Harams. They are the worst terrorists in Africa. Everyone's scared of them. They are Nigerians. They are Boko Harams. They kidnap your kids and you never see them again. But you call yourself giant of Africa. This is your Nigerian passport. Your Nigerian passport is one of the useless passports in the world. You cannot travel. You just got 19 visa-free entry. And you call yourself giant of Africa? No, bro. Chill. ẹ fọwọ́ bojú. ẹ fọwọ́ bojú. alẹ́ ẹ̀ mọ̀rọ̀. kò sí èyí tó mọ̀rọ̀ nínú yín. ọmọ ọ̀rọ̀ ẹ̀ mọ̀rọ̀. ṣẹ́gbọ́n tó sọ. obìnrin lọ síbi tẹ́jọ́ lọ bàbá Buhari. mo play ẹ̀ lánàá. obìnrin lọ. ẹ wo bọ́rọ̀ de ṣe bó ṣe dá lẹ́nu ẹ̀. ẹ wo one point tí that brave African woman tó sọ ń bẹ̀ yẹn. kí lẹ̀yin bá lọ? bọ́rọ̀ bó ṣe máa ṣe kinní kan. bẹ́ẹ̀ ṣe máa fagilé ìgbésẹ̀ tá a jẹ. ìgbésẹ̀ tẹ́ ẹ̀ tí oh my God. ìyẹn ni mo ṣe ní mi tí ẹ fẹ́ play ẹ̀ lórí show mi. ọ̀rọ̀ ìgbésẹ̀ kan fagilé láfíríkà ṣá ló ń sọ. kí náà ń perú yín? wọ́n á kàn wò yín pé look at these people. láàárín àwọn tẹ́ ti ń sọ kan fagilé ìgbésẹ̀ yín tẹ̀dẹ̀ yín yá lọ. ó dáa ẹ wá ṣàkáǹtì ohun tá yìí ń sọ náà nìyí Yorùbá nation. tẹ́ bá mọ̀ pé Yorùbá nation bí tẹ́ ń kó wa lọ ẹ̀yin tẹ́ lẹ́yìn lẹ lè ṣe é. ní dàbí tọ̀wọ́n bàbá go slow. máa ṣe àkáǹtì ní ìgbàkúgbà oye tẹ́ ti gbà. bẹ́ẹ̀ tí ẹ lè sọ sọ ohun tẹ́ fi ṣe sọ oye tẹ́ gbà. àkáǹtì yìí rè o oye báyìí ló ti wọnú ẹ o. ẹ wo bí Máyégún bó ṣe ń sọ àwọn owó tó gbà. mi ò sọ láti gba nǹkan kan lọ́wọ́ Máyégún o. no mi ò dẹ̀ sọ láti attach. No attachment. kẹ́ bá lè rò pé bóyá kinní kan no. kálukú wà lórí ọwọ́ ẹ̀ ni. ṣùgbọ́n tá bá rẹ́ni tó ń ṣe nǹkan dáadáa ẹ jẹ́ ká sọ. ó ń sọ síta wọ́n dẹ̀ rí pé ó ń sọ síta bára wọn ṣe bù máṣọ nìyẹn. wọ́n ṣe lọ gbóníṣẹ́ dìde nìyẹn bọ́n ṣe máa dàrú. àfìgbà tó ń gbé àpẹẹrẹ ajáde sídìí owó yẹn tó ń jó gbogbo ẹ̀ mọ́ wọn lọ́wọ́. ẹ tún lọ sìn wọ́n tún ti ń dà mí. ṣé ti gbọ́? ó di mélòó nù yín tẹ́ ń gbowó kinní wọ̀nyí? tẹ́lẹ̀ pìnì rèé. èmi ni mo dé èmi ni mo ń ṣe. ẹ bọ́ síta kẹ́ ṣàkáǹtì oye tẹ́ fún Gbòwó bẹ́ẹ̀ tiẹ̀ fún bàbá Akíntóyè. ẹ̀yin ò máa kẹ́rù kẹ́ lọ bá Gbòwó jókòó. a mọ̀ pé kì í ṣe gbogbo ala máa kẹ́rù lọ bá wọn jókòó lọ́hùn. bàbá máa fi ilé àtọ̀nú ẹ̀ sílẹ̀. ó ṣe kò ṣe pẹ̀lú bàbá. ó máa ń yọjú sí Gbòwó. ọmọ bàbá Adéníran. Ìjẹ̀bú ní ájòjò wò. ájò ṣe kí ni? ájò ju owó. ìwọ tó bá fẹ́ kó wa lọ fẹ́ mọ ibi tó ń kó wa rè. mi ì tiẹ̀ rí Barrister yẹn. ta ló sáré rí kó jù sí mi? òṣèlú Nàìjíríà jẹ́ ń táìpù ẹ̀. ibi tẹ́ bá ń kó wa rè ẹ jẹ́ ká gbọ́. a fẹ́ mọ̀. ẹ má kó wa sínú òkùnkùn gẹ́gẹ́ bí Àbújá yín tẹ̀ ń sáré lọ bá wọn. ó dá tí ẹ̀yin gan alára tẹ́lẹ̀yìn èèyàn kan lọ sílé Tinubu. mo ṣe ìwádìí ọ̀rọ̀ yìí. 2012 lọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí gbé jáde lẹ́nu 2 weeks ago yìí o. lẹ́ni yìí as a media person ló lọ sí ilé Tinubu gbà tó wá sílùú yìí. òun ló fi sọ̀rọ̀ sọ o. ta ni ò mọ̀ pé o ti ní ẹni yìí nínú tẹ́lẹ̀ because ìjọ́ tó búra
fún àwọn bàbá tí mi bá ṣe mistake ló ti sọ pé àwọn kan pè mí wọ́n ní ṣé di eléyìí ló fẹ́ jókòó sí ṣé wọn náà ò mọ owó pa ni tó ń pariwo pé kinní ó mọ ẹni tó sọ fún ẹ tẹ́lẹ̀ ó ti mí ni ẹ tẹ́lẹ̀ ó ti mọ ohun tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ó ti mọ ohun tó fẹ́ sọ tẹ́lẹ̀ ó wá lọ gbé wá níjọ́ kejì ìyẹn wá kọ̀ pé òun ò búra ó wá fà á yọ pé ẹni tó sọ bẹ́ẹ̀ fún ẹni ta ni ò ti mọ̀ pé àjẹ́ àná ló pọmọ jẹ tó ké lánàá àbí báwo lẹ ṣe ń sọ. so kí ni irú èèyàn bẹ́ẹ̀ ṣe fẹ́ búra lọ́dọ̀ ẹ ó dàbí àwọn tó níwèé ìgbélú tán sanwó sàkáǹtì ẹ tó kó jẹ kó wá lọ pè wọ́n kó wá búra wọn ò ní dẹ́ lóhùn wọn ò ní dẹ́ lóhùn lọ́sànwó àwọn ẹni ẹlẹ́ni fún wọn kó tó máa gbádà àtomi. má rẹ̀ wọn jẹ torí pé wọn ò níwèé ìgbélú ìgbà kan ni wọn náà wà gẹ́gẹ́ bí aláìníwèé náà ìgbà kan lèmi wà bí aláìníwèé ó lóye ọdún tí ń lò kí n tó ríwèé gbà. àwọn ọmọ tí mo bí gan sílùú yìí ní 84 èyí tí wọ́n síwájú mi gbàwé ìgbélú yẹn ṣe máa ń sọ fún àwọn èèyàn nígbà tó bá ṣe kinní ẹ lọ́kì because gẹ́rẹ́ yẹn ẹsẹ̀ kan náà fi mí sí ẹ̀ nígbà Margaret Thatcher 83 to stop ẹ̀ pé immediate kinní tán bá ti bí wọn. so kí la wá ń sọ ń bíbá iná tẹ́yìn èèyàn yẹn wá ń yàgbàdo ẹnu ṣẹ́yìn lè lọ búra lọ́dọ̀ ọrú ẹni bẹ́ẹ̀ wọ́n wá gbé mi sílẹ̀ tí ò kì í ṣe ti ọ̀dọ̀ ti yín olómi àtàdá àǹtí ìyá yín wá ń pariwo yẹn lè búra let me read somewhere nípa ìbúra ẹ̀yin ti Wike mò ń bọ̀ àti pọ́rọ̀ yín ò tiẹ̀ tà ẹ máa dàrú lọ ni ẹ jẹ́ sáré ka nǹkan kan nípa ọ̀rọ̀ ìbúra mi ò lọ sí Bible kìíní o ìyẹn ni mo ṣe sọ pé èmi náà yìí máa lọ sí Bible kìíní torí náà èyí tí mo bá sọ ní tí mo kà ní ibi tó pè yín lẹ́yìn yọ fún wa yẹn pé jẹ́ kí ọ̀rọ̀ ẹ jẹ́ bẹ́ẹ̀ ta ni ò mọ̀ pọ́rọ̀ wa ò jẹ́ bẹ́ẹ̀ ẹ yé máa tàn wá ẹ yé máa tàn wá à ń ṣe bèbí náà a dúpẹ́ lọ́wọ́ technology ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ ka ibi báyìí ná ibi tó bá yí gbà ni o ẹ̀yin èèyàn mi ibi tó bá yí gbà èmi ò dẹ́ṣẹ́ tó máa kọ nǹkan míì sí iwájú show tó máa ṣe nǹkan míì pé kìíní no but ẹ jẹ́ ká tẹ́rọ ara wa lọ́rùn. ẹ jẹ́ ká tẹ́ra wa lọ́rùn tá bá yọ ìpín lójú a máa fi hàn ojú ni ẹ yé ṣe bí ọ̀bọ àwọn kí náà ti ń pè é àwọn olórí wa ń pè wá lọ́bọ ẹ má jẹ́ káwọn náà máa ṣe bí ọ̀bọ náà wọ́n gba lóònù wọn ò ṣàkáǹtì wọn ò ṣírò ibi tó lọ wọn ò ṣírò ibi tó dé ó kàn ń wọlé ẹ̀kọ́ ń wọlé ewé ń jáde ẹ̀kọ́ ń wọlé ewé ń jáde. ìdí tí lára nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ fi ń sá tí wọn ò fi fẹ́ búra ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá ẹ má bínú mò ń bọ̀ o.
pa gbogbo wa lẹ́nu mọ́ náà. Ojú tó ní kálukú bá fi rí nǹkan ẹ jẹ́ kó sọ. A ti sọ síwájú, ìwọ ṣe tiẹ̀ kẹ́lòmíì náà máa ṣe tiẹ̀ lọ. Ìkan ò dí kan lọ́wọ́. Ẹ̀yin ń wò pé sáìdì tí yín olómi ni ìbúra ẹ̀ jẹ̀ níhùn lẹ fi ń pariwo o ṣé o kú iṣẹ́. Ẹlòmíì wá gbé dé ẹ fẹ́ fẹnu bà yẹn jẹ́. Kò pọ́síbù. Kò ṣe kí ni? Kò pọ́síbù. Kò pọ́síbù. It's not possible. Okay. Ẹ jẹ́ kí n kàn tiẹ̀ máa sáré kà láti 14 kó lè yé wa, torí tá bá kàn lọ ń píìkì kan tá a ka bì kan bí àwọn pastors bọ́n ṣe ka Malachi 2 fún wa níbi tí tìjú wọn gbé wà, á dàbí pé irú ẹ̀ náà làwa náà fẹ́ ṣe. Wọ́n ní Hẹ́rọ́dù ọba sì gbúròó rẹ̀ nítorí tí òkìkí orúkọ rẹ̀ kàn yíká, ó sì wí pé Jòhánù Baptist jíǹde kúrò nínú òkú, nítorí náà ni iṣẹ́ agbára ń ṣe láti ọwọ́ rẹ̀ wá. Àwọn ẹlòmíràn wí pé Elijah ni, ṣùgbọ́n àwọn mìíràn wí pé wòlíì kan ni tàbí bí ọ̀kan nínú àwọn wòlíì. Ṣùgbọ́n ní ìgbà tí Hẹ́rọ́dù gbọ́ wípé Jòhánù ni ẹni tí mo ti bẹ́ lórí, òun ni ó jíǹde kúrò nínú òkú, Hẹ́rọ́dù fúnra rẹ̀ sáà ti ránṣẹ́ Hẹ́rọ́dù fúnra rẹ̀ sáà ti ránṣẹ́ mú Jòhánù, ó sì dé sínú túbú nítorí Hẹ́rọ́díà àti Fílípì arákùnrin rẹ̀, òun sáà ti fi ṣe aya. Jòhánù ẹ wò dí o, ẹ máa bá mi fi ọkàn bá lọ o, nítorí tó ti fi ṣe aya. Jòhánù sáà ti wí fún Hẹ́rọ́dù pé kò tọ́ fún ìwọ láti ní aya arákùnrin rẹ. Nítorí náà ni Hẹ́rọ́dù ṣe ní sínú. Ó ti wà ní àtètèkọ́ṣe. Òun sì ń fẹ́ pa á, ṣùgbọ́n kò lè ṣe é. Nítorí Hẹ́rọ́dù bẹ̀rù Jòhánù, ó sì mọ̀ ní olóòótọ́ ènìyàn gẹ́gẹ́ bí ó ti olóyè Ìgbòho, ìdí tí wọ́n fi fẹ́ pa á, àti ẹni mímọ́, ó sì ń tọ́jú rẹ̀. Nígbà tí ó gbọ́rọ̀ rẹ̀, ó ṣe ohun púpọ̀, ó sì fi ayọ̀ gbọ́rọ̀ rẹ̀. Ṣé ẹ̀ ń bá mi lọ ẹ̀yin èèyàn mi? Tẹ́ bá ń gbádùn ẹ bá mi tẹ̀ ká. Ẹ bá mi tẹ̀. Ẹ ṣé. Tẹ́ bá ń gbádùn ẹ ní o. Ẹ ṣé. Nítorí Hẹ́rọ́dù bẹ̀rù Jòhánù, ó sì mọ̀ ní olóòótọ́ ènìyàn àti ẹni mímọ́, ó sì ń tọ́jú rẹ̀. Nígbà tí ó gbọ́rọ̀ rẹ̀, ó ṣe ohun púpọ̀, ó sì fi ayọ̀ gbọ́rọ̀ rẹ̀. Nígbà tí ọjọ́ tí ó wọ̀ sì dé, ìyẹn tálẹ́lẹ́lẹ́, tí Hẹ́rọ́dù ṣe àsè ọjọ́ ìbí rẹ̀ fún àwọn ìjòyè rẹ̀, bọ́n ti ṣe máa ń ṣe patí kiri náà láàrin ara wọn. Àwọn balógun àti àwọn olórin ní Gálílì àti àwọn olórí nígbà tí ọmọbìnrin Hẹ́rọ́díà sì wọlé tí ó sì ń jó, ẹ máa wọ ọkùnrin àti obìnrin o, ó mú inú Hẹ́rọ́dù dùn àti àwọn tí ó bá jókòó. Ọba sì wí fún ọmọbìnrin náà pé béèrè ohunkóhun tí ìwọ fẹ́ lọ́wọ́ mi, èmi ó sì ṣe é fún ọ. Ǹjẹ́ ẹ gbọ́ bẹ̀ yẹn dáadáa? Nígbà tó rí ẹni yẹn bó ṣe ń jó, gbọ́ rẹ̀ ti bù máa ṣọ́ ṣèlérí. Ìbúra ìlérí àdéhùn ni. Abẹ́ gbọ́ mi? Nígbà tó rí pé ijó ọmọbìnrin yẹn
ó wọ̀ ọ́ lójú mi náà ti jó bẹ́ẹ̀ rí ní patí tí kan ń bọ̀ lẹ́yìn mi bó mutí ni bó yó ni kò yé mi tó bá sẹ́yìn tó tí mo bojú ẹ̀yìn tí mo ń gbà mo rò pé ijó tèmi láti fi fa ẹ̀yìn mọ́ra ni mo ń gbádùn ara mi ni tó bá dandankudan wò wá gbaná létí ẹ̀ wọ́n ta ni àwọn tẹ fẹ́ níbi ijó ló pè ní. Anyway wọ́n ní ìgbà tí ọmọbìnrin Hẹ́rọ́dù sì wọlé tí ó sì ń jó ó mú inú Hẹ́rọ́dù dùn àti àwọn tí ó bá a jókòó ọba sì wí fún ọmọbìnrin náà pé béèrè ohunkóhun tí ìwọ fẹ́ lọ́wọ́ mi èmi ò sì fi fún ọ ó sì búra fún un wípé ohunkóhun tí ìwọ bá béèrè lọ́wọ́ mi èmi ò sì fi fún ọ títí dé ìdá méjì ìjọba mi. ṣe rí pé ìyàwó tó bá wà lójú ọpọ́n ó máa ń pa wọ́n bí ọtí ni kí n tó bá béèrè títí dé ìdá méjì ìjọba òun ó ṣe ìlérí bẹ́ẹ̀ ni dandan kó mú ìlérí ṣẹ ìyẹn náà ní kẹ́ wá ṣe ìlérí kẹ́ wá ṣe ìbúra kẹ́ wá ṣe àdéhùn wípé ẹ ò ní ṣe báyìí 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 tẹ́ ń sá fún tó fàrégbè lọ́jọ́ tèmi yìí. ó sì jáde lọ ó wí fún ìyá rẹ̀ pé ó wá lọ bá ìyá ẹ̀ tẹ́rí pọ́rọ̀ yẹn ń jọ ọ̀rọ̀ wọn bá ilẹ̀ Odùduwà wa gbogbo wọ́n bá sọ̀rọ̀ fún ìyàwó wọn tán máa wọlé lọ bá ìyàwó wọn ìyá wọn tán lọ gbàmọ̀ràn ó sì jáde lọ ó wí fún ìyá rẹ̀ pé kí ni kí èmi kí ó béèrè obìnrin kò mọ tó máa béèrè ṣùgbọ́n tọ̀ ìyá ẹ̀ lọ ìyẹn ló ṣe jẹ́ pé ńgbà míì àwa òbí a máa ń ṣì àwọn ọmọ wa lọ́nà ẹ jẹ́ ká rò ó pẹ̀ẹ̀mejì. ó sì wí pé ìyá ẹ̀ wá sọ fún wípé orí Jòhánù ni kó lọ béèrè Jòhánù Baptist olótìítọ́ ẹni mímọ́ ni kó lọ béèrè lọ́wọ́ ọba gẹ́gẹ́ bí ìlérí ẹ̀ àdéhùn làdéhùn jẹ́ ìyẹn náà ń sá fún kí lẹ̀ ń sá fàdéhùn sí wọ́n ṣe é nínú Bíbélì so kí ló mú yín sá tó bá tún máa wí wọ́n á nìkan Bíbélì ìgbà kan ìkànnì tuntun ìkànnì old ẹ dẹ̀ mú èyí tó bá tọ́ sí yín tó pè yín ẹ mú jáde wá láti old náà fún gbà ẹ yé máa tàn wá ẹ sì ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sí bàbá God àti àbẹ ẹni tó kọ ẹ kọ́ ọkọlà o ẹ kọ́ ọkọlà ewé ló kọ fún well ó wá lọ béèrè orí Jòhánù Baptist lójú kan náà ó sì wọlé tọ̀ ọba lọ olórí láàfin Cinderella aya tuntun ó sì wọlé tọ̀ ọba wá kánkán ó béèrè wípé èmi ń fẹ́ kí ìwọ kí ó fi orí Jòhánù Baptist fún mi nínú àwòpọ̀kọ̀ nísinsìnyí ṣé mo pé dáadáa àwòpọ̀kọ̀ nísinsìnyí inú ọba sì bàjẹ́ gidigidi torí pé ẹ mọ̀ pé tẹ́ bá ṣèlérí tẹ́ búra ẹ̀yin lè ṣe ń tóhùn yín mọ́ alálẹ̀ àmú yín àwọn alálẹ̀ kan yìí lè wà tán tí ì jẹ pankéèkì náà tán yìí ń ṣẹ̀tọ̀ kò ì ní burúburú ìyẹn lẹ ń sá fún àwọn kan ti búra rú ẹ̀rí ta rírú ẹ̀rí tó padà di kinní kan tó padà jẹ kinní ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ lọ tẹ́ ti ṣe yẹn olóṣèlú ni yín ẹjọ́ mọ́wọ́ ara yín ọwọ́ wo lẹ́yìn lọ bí wípé mo lọ bí èèyàn kan mo sọ pé báwo ni
ó sọ pé ẹ mọ̀ pé tá bá ti dìbò yẹn ẹ ti sáìn kinní kan nìyẹn ẹ tún ti ṣe kinní kan ẹ̀yin náà yìí bó ló ń ṣèlú ṣe wọ́n ní kan ṣé téèyàn bá ti join Yorùbá Nation sìn gbogbo àwọn tó bá mọ̀ wọ́n ṣe olóṣèlú kó pa wọ́n tí kò má kí wọn mọ́ torí kíni torí tiyín èèyàn fi fi ṣó lóore ẹ kó sọ̀hún. èwo ni à ń ṣe olóṣèlú ní gbogbo yín. inú ọba sì bàjẹ́ gidigidi ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ òkè mo ti ka ibẹ̀ yẹn àti nítorí àwọn tí ó bá jókòó pọ̀ kò sì fẹ́ kọ̀ fún un lọ́gán ọba sì rán ẹ̀ṣọ́ kan ó fi àṣẹ fún un pé kí ó gbé orí rẹ̀ wá ó sì lọ ó gbé orí Jòhánù lórí nínú túbú ó sì gbé orí rẹ̀ wá nínú àwòpọ̀kọ̀ ó sì fi fún ọmọbìnrin náà ṣé n tẹ́ ń fẹ́ nìyẹn kọ́ lọ gbórí ẹ̀ wá kí ló fẹ́ fi ṣe orí ẹ̀ ṣe ń sìn tí ò bá jẹ́ ìtanú kí lẹ fẹ́ fi Sunday Igboho ṣe tẹ́ ń lépa ẹ̀ kí ni ohun tó ṣe kí ló gbà lọ́wọ́ yín kí ló rà tẹ́ kó àwọn èèyàn Yorùbá wa tẹ́ káṣọ sí wọn lọ́rùn tẹ́ darapọ̀ mọ́ wọn tá à ń wí tẹ́ náà wọn kan ló ń ṣe ẹ̀yin inú ẹ búra gidi níbi tó ti tẹ́jú bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe ń tẹ́ ń sá fún nìyẹn ìbúra yẹn ló ń lé yín tẹ́ fi yàgbàdo ẹnu síta tẹ́ ẹ̀ bá lẹ́bọ lẹ́rù ẹyẹ fẹ̀sìn inú ìwé ẹ̀sìn tẹ́ ń sìn láti ń ka eléyìí torí pé ẹ ti mọ̀ pé tẹ́ bá ṣèlérí ó ti di dandan àmúṣẹ tẹ́ bá ṣèlérí torí pé báíbù àti Quran lẹ fi ń búra fún àwọn olórí wa tẹ́jẹ́ kan máa dìrọ̀ mọ́ pé ẹ̀sìn mi ò gbà mí láyè kinní kan ò ṣe kinní kan òun ló jẹ́ kó ṣe yín bí ẹsẹ̀ ṣe ń ṣojú mi ò lọ sí Bible school ṣùgbọ́n mo rí kà mo rí àwọn nǹkan kan kà ó sì gbé orí rẹ̀ wá sí nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì gbọ́ wọ́n gbé òkú rẹ̀ wọ́n sì lọ tẹ́ ẹ sínú ibojì ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ gbé òkú Adògán àtàfáà sílẹ̀ bí ọba yìí ṣe gbé bí àwọn ọmọlẹ́yìn Jòhánù ṣe gbé òkú Jòhánù tí wọ́n rí sin ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká rí òkú Adògán àtàfáà sìn ẹ jẹ́ ká rí sìn tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo ìdílé yín parun tí ẹ ò bá fẹ́ kí àtúbọ̀tán yín kó bọ́ sínú ìbànújẹ́ fún yín ẹ gbé òkú Élì Olúwa ẹ gbé òkú Adògán àtàfáà tẹ́ wọ́ nílé olóyè Sunday Igboho tuurutu tẹ́gẹ̀ ẹ kúnlẹ̀ lọ tẹ́ gbé sínú ọkọ̀ tẹ́ lọ wá bí gbé ibi tẹ́ bá gbé sí ṣé ẹ lè rí mọ́ ni ó ṣe máa wá yín tì nìyẹn gbogbo yín náà ìdílé yín wá wá yín tì gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú òkú Adògán àtàfáà ẹ gbé òkú ẹ̀ sílẹ̀ kí wọ́n rí sin ẹjọ́ èèyàn ẹ gbé òkú Adògán àtàfáà sílẹ̀ kí wọ́n rí sin ẹ gbé òkú Adògán àtàfáà sílẹ̀ ẹ jẹ́ kán rí òkú ẹni ẹlẹ́ni sin ẹ̀yin ìka èèyàn ẹ̀yin ò báyé jẹ́ ẹ gbé òkú àfáà àtàdògán sílẹ̀ ẹ jẹ́ kán rí sin nígbà tí wọ́n bẹ́ orí Jòhánù àwọn tó ní nǹkan wọ́n gbé ó dẹ̀ lọ sí ṣẹ́tíṣẹ́tí yín ẹ̀yin náà ti ṣe yín nílé olóyè Sunday Igboho ẹ ti jó ilé ẹ ti bọkọ̀ jẹ́ lábí wọn nú ẹ tún pa àwọn èèyàn ẹ gbé òkú tẹ́ ẹ gbé sílẹ̀ a ò ní dákẹ́ ẹ dẹ̀ ní nísinmi ẹ ní lálàáfíà gbogbo ẹ̀yin tẹ́ lọ sílé Sunday Igboho àtẹ̀yàn tó ràn yín
ìka àbámọ̀ ẹ máa jẹ́. Ṣèyí Mákindé ó wà nílùú, ó wà lórí oyè náà. Anyway, not now. Ìyẹn bẹ́ẹ̀, ẹ̀yin èèyàn mi. Ó má bẹ́ẹ̀ mi sọ pé kan ni old, kan ni new. Bí a ti bá dẹ̀ lọ Bible school tó bá kọ́ mi, òye mi lè yà. But now, ó fẹ́ wà lẹ́nu mi. Iye máa tàn wá. Má fi nǹkan kan bojú o. Ẹ máa wá tàn wá ẹ̀sìn mi. Ẹ̀sìn yín ò jẹ́ kinní kan. Ẹ má fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ. Èèyàn ló búra tó ṣèlérí yẹn náà. Àdéhùn làdéhùn jẹ́ pé mi ò ní dalẹ̀. Mi ò ní ṣe báyìí. Ìyẹn pọ̀ jù fún yín láti ṣe. Mi ò ní kówó jẹ ẹgbẹ́ jẹ. Ẹwé tó gbé ọ̀bẹ sínú àáké sínú omi kan máa mú. Ó ní ẹjẹ́ àgbàgbé tàtẹ̀yìnwá. Nígbà tó mọ ohun tó ṣe látẹ̀yìnwá. Wọ́n ló ń gbé bàbá kan ti búra fóun. Ayé máa tàn wá. Ṣebí wọ́n gbé olúgbòhùn sẹ́gbẹ̀ẹ́ nígbà tó ń ṣe fọ́wọ́ èèyàn. Ta ló mọ̀ bẹ́ẹ̀ ni tó pè gbé nǹkan síbẹ̀? Ayé máa tàn wá. Oh my God. Wọ́n níbí báyìí wọ́n dárúkọ gbogbo èèyàn tó parapọ̀. Àtọkùnrin àtobìnrin, àtaya wọn, àtọmọdé, àtàgbà. Jẹ́ n ká bẹ̀yìn. Àti àwọn ènìyàn yòókù, àwọn níbà ní kí n kà láti bẹ̀rẹ̀. But wọ́n kàn dárúkọ níbẹ̀rẹ̀ yẹn, wọ́n kàn dárúkọ gbogbo wọn tán parapọ̀ láti ṣe é. Àti àwọn ènìyàn yòókù, àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, àwọn adènà, àwọn akọrin, àwọn nétínìmù àti gbogbo àwọn tí ó ya ara wọn kúrò lọ́dọ̀ àwọn ènìyàn ilẹ̀ náà tí òfin Ọlọ́run, aya wọn, àwọn ọmọ wọn, ọkùnrin àti ọmọ wọn obìnrin, gbogbo ẹni tí ó ní ìmọ̀ àti òye. Wọ́n fara mọ́ àwọn arákùnrin wọn, àwọn ìjòyè wọn, wọ́n sì wọ inú èpè àti ìbúra. Kí lẹ wá bá wa sọ? Ìwọ tó ń gbowó sọ́wọ́, àkáǹtì oríṣiríṣi, tó lè búra tó ní ká tẹ̀lé ẹ, ó ti mófo. Òfo lómi ẹ̀fọ́ ṣe, ó ti mófo. Tó lè ṣàkáǹtì bíi tàn Buhari lónìí tẹgbà. Ibẹ̀ túdà kí n tún kà fún yín. 29. Wọ́n fara mọ́ àwọn arákùnrin wọn, àwọn ìjòyè wọn, wọ́n sì wọ inú èpè àti ìbúra láti máa rìn nínú òfin Ọlọ́run. Ẹ lọ kà á, Nehemiah 29. Gbogbo wọn kóra wọn jọ. Wọ́n parapọ̀. Wọ́n wọ inú èpè àti ìbúra. 29. Ẹ jẹ́ máàkì ẹ̀. Ẹ má bí èmi sọ pé kinní kan, tẹ bá mọ̀ pé kinní old kinní kan. Ẹ yá kúrò níbẹ̀. Ká má rí kà mọ́. Ìníkọ́nọ́kúná ti ń yọ ọ́nú ẹ̀. Ó ń dà. Láti máa rìn, wọ́n lọ búra. Wọ́n fi tèpètèpè pẹ̀lú èpè àti ìbúra. Àti ìbúra. Láti máa rìn nínú òfin Ọlọ́run. Òun náà ń sọ fún yín yìí láti jẹ́ olótìtọ́ àti olódodo nínú ọ̀rọ̀ Yorùbá nation. N tán pè yín fún nìyẹn.
kẹ́ lè transparent nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe, kẹ́ lè ṣòtítọ́, kẹ́ kó rọ̀bọ̀ rebe ìwà ìjẹnilẹ́sẹ̀, ìwà ìpurọ́mọ́ni, kẹ́ kó kúrò lọ́nà yín, ìpa owú, ìwà ìlara, ìwà ìbatẹnijẹ́ náà ní kẹ́ wá búra fún, ẹ wà accountable fún tẹ́ ṣe. Owó tẹ́ ń dá, àwọn wo? Ṣé góòsì lẹ́ ń dalé lọ́wọ́ ni? Ẹ bọ́ síta, ẹ̀yin ṣáà rí Máyégún, ẹ bọ́ síta, ẹ wá ṣàkáǹtì. Bàbá ọlọ́jà ìrọ̀lẹ́, bọ́ síta, gbogbo wa la rí ń gbà yẹn, ó yẹ àkáǹtì tó gbé sílẹ̀, wá ṣí fún wa náà. Wọ́n ló fẹ́ gbà ké máa fi búra fún yàn kán fi sómi. Owó àwọn illegal immigrants tán dá sí àkáǹtì tán lákáǹtì tán lò, lọ kó fún wọn. Tó o bá fẹ́ máa yọ́, anyway o tẹ̀ ní ìdí yẹn tó ló fẹ́ kíkùn yọ. Má jẹ́ kó ihun tó ju ikùn kó yọ́ mọ́ ẹ lára o. No matter oògùn tó lè máa lò. Ṣé òtítọ́? Láti máa rìn nínú òfin Ọlọ́run tí a fi lélẹ̀ nípa ọwọ́ Mósè ìránṣẹ́ rẹ̀. Ṣebí a máa ń lo ọ̀rọ̀ Mósè nígbà tó ń kọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ. Why tá a lè lo irú nǹkan báyìí? Tẹ́ máa ní Old Testament. Ẹ yé máa tàn wá, ẹ yé máa gà wá. Láti kíyèsí àti láti ṣe àṣẹ Jehovah Olúwa wa àti ìdájọ́ rẹ̀ àti ìlànà rẹ̀. Simple. Ohun tí ìbúra wà fún nìyẹn. Àti pé àwa kì yóò fi àwọn ọmọbìnrin wa fún àwọn ènìyàn ilẹ̀ náà, bẹ́ẹ̀ ni àwa kì yóò fẹ́ ọmọbìnrin wọn fún àwọn ọmọ wa. Èmi ò mọ̀ nípa yẹn, but ẹ lọ wò ó kẹ́ kà níbi kíní, lọ sí Bible school. Ṣé kí n dúró ńbẹ̀ torí àkókò wa? Ó yìí kù o, ó yìí kù o, mo jọ́ tẹ̀ dáhùn. Ó dijọ́ mi. Now, ní ṣókíṣókí ní kíákíá ní pápápá. Ìfẹ́ lójú, ó pẹ́ mi títí àrírú ẹ̀rí. Ìfẹ́ lójú wákàtí méjì. Wike, come over here. Ẹ wo Wike, àtàtíkù tán palantia ẹnu. Ẹ̀yin èèyàn, ẹ jí ẹ má sùn. Ẹ jí ẹ má sùn. Excuse me. Wọ́n ní kẹ́ yé tàn wá. Wike, tó bá jẹ́ pé nígbà tí kinní bẹ̀rẹ̀, Àtíkù gbà sí ẹ lẹ́nu, ó fara mọ́ ẹ straight away. Ṣó mọ̀ pé a ní gbọ́ gbogbo orun tá à ń gbọ́ yìí? Ṣó mọ̀ bẹ́ẹ̀? Ẹ máa tàn wá, ẹ máa tàn wá, ẹ máa tàn wá. Ẹ jẹ́ n sáré ka eléyìí. Wọ́n ní Wike frustrated effort to microzone presidents to South-East, Atiku's spokesman. Ìyẹn alágbẹnusọ. Wọ́n ní the spokesman, màá kà tí kinní lẹ́yìn tí eléyìí. The spokesman of the Atiku campaign organization, Daniel Mbala, has accused Governor Nyesom Wike of frustrating efforts by the People's Democratic Party to microzone its presidential ticket to the Southeast. Nwala made the comment on Friday, hours after the Rivers State leader briefed the press, where he opened up on the crisis rocking the PDP since its presidential primary election in May, that is voting town. The old of power
Excuse me, irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Màá kà á. Power zoning here or there started with Governor Wike. He virtually had everything he wanted. He brought this chairman, Ayu, when a discussion was being done in the party that power should be zoned. I recall very well, Atiku was inclined that it should be zoned to either south, east, or northeast. These are the two geopolitical zones that have not benefited. Mbawala said on Channels Television's political studio. Then Atiku said, if it was zoned to the southeast, it was not going to run. The moment then was that it should be microzoned to the southeast among stakeholders from the region. Wike frustrated it because he was interested. He claimed that the move also led to the departure of Labour Party LP presidential candidate Peter Obi from the main opposition party. Wike influenced the emergency of leaders that sat in communities, whether committees for party positions or elective office. Yes, a recommendation was made that it should be thrown open, evidently because it is not from the southeast, the spokesman added. I like Benuso. That led to the departure of Peter Obi. If the zoning thing was followed, Peter Obi, or probably the former SGF Ayim Pius, would have emerged as the presidential candidate of the party. Mbawala, however, believes that despite the wranglings in the PDP, his principles guess to unify Nigeria won't change if elected as president. Tó bá yẹ pé wọ́n yàn yín, ẹ rí nǹkan tẹ́ fẹ́ gbà. Ní gbọ́ gbogbo ariwo yìí, tẹ́ ẹ̀ jẹ́ ara rí mú mi yìí, tẹ́ ẹ̀ ń dàlúrú yìí. Ní gbọ́. Ní gbọ́. Bẹ́sẹ̀ tó máa rọ̀bọ̀ rébé wà nìyẹn. Tọ́ọ̀ ní gbọ́ ń tẹ̀sẹ̀. Ọlọ́run ló máa tú gbogbo yín ká. Ń tẹ́ ń bò tí lè fi jó. Ẹ máa dàrú gbẹ̀yìn ni. Àdàbí tó bá yẹ pé ẹ ti jẹ ẹ ti mu ìjẹkújẹ, ẹ ti febi pa mìkúnnù nìkan lọ́lọ́run máa dá yín sí fún dáadáa. Otherwise, Ọlọ́run á dẹ́mi yín gùn fún ìyà jẹ. Àmín. Ìbúra àti èpè. The last politician I can look at and say he is discriminatory is Atiku Abubakar. He maintained. Ó dàbí pé ibi tí wọ́n kọ yẹn dé nìyẹn. Then ẹ jẹ́ n sáré wá wo Rivers State Governor Nyesom Wike says, contrary to some expectations, he and his loyalists in Rivers State will not leave the People's Democratic Party, PDP, but remain to continue the fight for internal democracy. Àwọn wo lẹ ń fight internal democracy fúnra yín àbí fáwọn èèyàn ní tẹ́ máa jẹ lẹ̀ wá? Ó ní ohun tí wọn náà ṣe pẹ̀lú Fáyọ̀ṣe lẹ́kìtì. Ó ní bẹ́ẹ̀ ṣe kọ́ àwọn èèyàn gbogbo kí náà ti ń pè yín voice note yín, gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ la rí, gbogbo ẹ̀ la sọ̀rọ̀ lé lórí nígbà yẹn. Governor Wike stated this during
during meetings with stakeholders of the party across the 319 wards of the state at the Bucket Hall of the Government House in Port Harcourt on Thursday. He said retreating from a fight is a sign of weakness. Tó bá lè dógun kó dógun, tó bá lè dìjà kó dìjà, Ọlọ́run ò ní padà. Ó yá lọ gbé Fáyọ̀ṣe, ẹ kúkú mọ bẹ́ ṣe ń ṣe. Oh my neck o! Èkìtì, ọmọ ìlú mi. The meeting was to brief the party leaders on the recent happening in the party and intimate them of the plan by the governor to hold a media chat tomorrow at 10 a.m. to speak on the state of the PDP in the country. I think Thursday. One thing I have always told people is if anybody is doing anything to think that we will leave PDP full. We will do the fights in the party. We are not like them when in 2014 they walk out of Eagle Square. They've forgotten. They walk out and join APC. Is it not correct? Wike said. So bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ní Yorùbá nation táwúrewúre tó bá ṣẹlẹ̀ ẹ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, a máa dálẹ̀. A ní kẹ̀gẹ́ rẹ̀, n tí ò ṣe kẹ̀gẹ́ rẹ̀ pé ta bá tó débẹ̀ la máa tó sọ. No! Ẹ yọ pin kẹ́ fi wọn jú. Ẹ má sweet anything under the carpet. No! Ẹ tètè yanjú ẹ̀ ń sìn. Kọ́ má sọ kíni. Àwọn náà ń jà torí tiwọn yín ni mo ṣe gbé tiwọn náà wà. Wọn náà ti ń kẹ́dìyà alẹ́ láwọn kan lè. Charity begins at home. Ìwọ tó kó aṣọ tó kó góòlì, ẹ̀wọ̀n àbúrò yẹ ẹ̀gbọ́n yẹ àbí yẹ tó kó tó lọ tà á tó fi pamọ́ tó kó lọ tà ó lè ló jà tó lọ lù ń gbàǹjo. Inú ilé ló ti ń bẹ̀rẹ̀ nà. Did they remain to fight inside the party? But we remain. They run away. Now, there is a fight in the party. We will not run. Yoruba nation will not run as well. Bàbá pariwo ta wí fún yín bóun yín kẹgbà bóyin kẹ ẹ̀yin lẹ máa jẹ breakfast yín. Tẹ́ bá ní dandan àwa ló kàn òun lẹ fẹ́ toro mọ́. Kò ṣe nǹkan kan. Domo fu. Kò ṣe nǹkan kan. Kò ṣe nǹkan kan. Ẹ lọ dá àǹkárá, ẹ lọ dáṣọ, ẹ lọ gbẹ̀wà. Ẹ máa gbà lọ. Ẹ tọwọ́ bojú. Ẹ ní rómi. Kí ni wàá kan mi? Love what I'm doing. Mo nífẹ̀ẹ́ nǹkan tí mò ń ṣe. Ojú wa ni gbogbo ẹ máa ṣe. Ẹ lọ dìbò fún wọn kẹ̀gẹ́ rẹ̀. Ẹ lọ dìbò fún wọn. Ta ló bẹ̀ yín? Ó ń pẹ́ yín. Àpọ́nlé ni mọ́là gbogbo tá ń ṣe. Táwọn èèyàn náwó tán nọ́ra. Wọ́n náà fẹ́ ṣe security, wọ́n ṣe gbá fún yín, wọ́n fẹ́ ṣàwo fún yín. Tẹ́ ẹ rán rí pé kò kàn yín asukọ́ o lòbí tò. Ó ní ìyá yín ló máa jẹ ìtọ́jú. Kí náà fẹ́ ṣe fún yín? Promise wo náà promise tẹ́ ẹ̀ tí gbọ́ rí tẹ́ ẹ̀ tí rí rí. Èwo náà mú ṣẹ? Ẹ yé máa tàn wá. Ẹ yé máa gà wá. Ẹ wo Àbújá. Ẹ fi ẹ̀tanú ẹ fi gbé capital kúrò ní Lagos State. Ẹ gbé lọ sí Àbújá. Ẹ mú airport Lagos State ẹ sọ lórúkọ Muritala. Àti ẹ gbọ́ pé yẹn ṣe wọ́n tó lè ṣe. Torí nígbà ayé Muritala, àwọn ẹja yẹn gbogbo olówó ẹja tó da ayé bí ọ̀bọ̀kún yẹn. Gbogbo nǹkan dẹrùn ó dẹjú. Pẹ̀lú ẹ̀ náà kí lẹ ṣe? Lóòótọ́ kì í lẹ́nu. Ẹ mú balẹ̀. Ó ti pẹ́ tẹ́ ti ń ṣe. Gbogbo ẹni tó ń ṣerú bẹ́ẹ̀ yẹn kò ní sàn yín. Èpè àti ìbúra lájọ kò sínú ẹ̀. Ẹ lọ búra.
Ayé fi nǹkan kan bojú. Ní ẹ̀sìn kí ni? Àwọn tó gbé wá fún yín. Ẹ lọ wo Charles, ẹ lọ wo New King, ẹ lọ wo nǹkan tó ṣe níbẹ̀. Ẹ yé máa tàn wá. Níbo lẹ ti rẹ́sìn gbà? Ọwọ́ àwọn ta ni? Ẹ kó ra sọ́hùn. Ojú ti là. Ọmọdé jàre. Wọ́n ní there is a fight in the party. Okay, mo ti kà yín. Where we are so that nobody tells you all kinds of stories. Okay. Wike said the planned media shot is to punish his side of the story. Bọ́n ṣe máa ń de àwọn kan náà, wọ́n máa ń plan pẹ̀lú àwọn mídíà míì, wọ́n máa fi ń ṣe oríṣiríṣi. Tí wà látètè kọ́ ṣe. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé orí òtítọ́ ló wà, go and búra. Àpèpè kó lọ búra. Which he maintained in the truth and exposed the my time because I have to. Which he maintained in the truth and exposed the ill characters of some persons who pride themselves as national leaders. The same thing tó ń ṣẹlẹ̀. Àwọn tó gbéra wọn gẹ́gẹ́ bí àwọn olórí leaders Yorùbá nation. According to him, after the shot, it will be left for Nigerians to decide if such people are still worthy of the ovation they are accorded. I decide now. Because somebody will pass me ní ìwọ tí wà sí Fáyọ̀ṣe náà tí gbogbo yín ti ṣe. Èwo ló tó súnmọ́ ta. Governor Wike wondered why the PDP, which is promising to unify Nigeria, cannot unite the party. Governor Wike says despite the internal crisis at the national level and a pockets of antagonism by some ungrateful PDP members in Rivers State, the party will retain all elective positions in the state. The PDP is currently occupying all three senatorial seats, 13 House of Representatives positions, 32 states House of Assembly seats, 23 council chairmanship, and 319 councillorship positions. Wike, a former minister, boasted of being well ahead of his detractors, saying he gets wind of every plan before it is executed. Oríṣẹ́ náà ni, ó mọ̀ ń pẹ̀. Ó mọ bó ṣe ń plan ẹ̀, ó mọ bó ṣe ń execute ẹ̀ bó ṣe ṣe ní Ekiti State. Nígbà Fáyọ̀ṣe. He also warned party members in the state against acting as molds because there will be no loopholes in the strategy that will be adopted by the party in the state for the 2023 elections. Meanwhile, the chairman of the PDP in Rivers State, Ambassador Desmond Akawo, says members of the party in the state are committed to supporting the political ideas of Governor Wike and will obey his instructions on the next line of actions ahead of the elections. Akawo, a former Nigerian ambassador to South Korea, says the party is pleased with the way Governor Wike has been running the state both in administration and politics. Yes. Let me quickly read the what do you call it? Comment. Asu Saga, Rep someone Indige. Okay. DG Budget Office, AGF, SGF, and others. US sanctions Iran. No. Anyway, Atiku copied Buhari economic blueprint. Lai Mohammed. Wike holds media shots on PDP crisis. PDP cannot do without me in Rivers State, says Wike. Arantan winning, IU exploited delegates, manipulated presidential primary for Atiku. Wike. Insecurity.
Idozima accuses Imo politicians of blackmailing security agencies. Mo kàn ka headlines yẹn fún yín. Presidential decree PDP planted seed of discord by shunning zoning, says Wike. ASUU appeals National Industrial Court's ruling on reception. Ẹ jẹ́ n sáré ka ìyẹn torí ìyẹn wà lára nǹkan tí mo kọ. Bàbá wa Fálànà, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ jẹ́ n sáré ka yẹn. The Academic Staff Union of University, ASUU, has failed an appeal challenging the ruling of Justice Polycarp Herman of the National Industrial Court, NIC, Abuja, which ordered the lecturers, okay, that was before, lecturers to call off their 7-month-old strike and return to the classrooms. Adájọ́, ṣó fi rẹ̀ sípò àwọn people wọ̀nyí ṣá? Counsel to ASUU, Mr. Femi Falana, based their appeal on 14 grounds. Bàbá, ẹ ní kú kẹ́ tó kú o, ọwọ́ ọ̀tá ò ní bà yín. Bàbá Falana, orí yín ò ní dàrú, ó máa pé lọ ni. Counsel to ASUU, Mr. Femi Falana, based their appeal on 14 grounds. The motion is seeking two reliefs, which are the leave to file the appeal and to Section 243 of the Constitution. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ka Constitution, wọn ò mọ̀, òrèfé ló wà. Mo rántí ìgbà tí wọ́n gbé èèyàn kan wá Mákindé ní orí rédíò ìlú yìí tó wá polówó kí náà ti ń pè iná kí ni iná yẹn náà solar lórí rédíò nílùú yìí tó ń sọ̀rọ̀. Mo wá ka àwọn nǹkan kan tán sọ níbẹ̀ ní Nàìjíríà ńgbà yẹn. Mo wá bi léèrè gẹ́gẹ́ bí ara wọn pé ṣèbí ìwọ náà wà ńbẹ̀. Nípa nǹkan báyìí, kí lo rí sí i, kí lo sọ sí i? Ó nírọ́ ni mò ń pa. Ó lóun ò gbọ́ yẹn. Because wọn ò mọ nǹkan tó wà nínú Constitution as at that time. Maybe even up till now. Kò lè fèsì sí ọ̀rọ̀ mi. Ohun tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ ọdún mẹ́fà, méje, mẹ́jọ bí mo ṣe rò, I think. So mi ò jẹ́ tuntun nídìí ohun tí mò ń ṣe. Ẹ gbà bẹ́ẹ̀. Ohun tí mo nífẹ̀ẹ́ ni mò ń ṣe. Wọn ò mọ nǹkan tó wà ńbẹ̀. Hearsay, ohun tó bá gbọ́ lórèfé náà ń sọ. Lóun wá ta solar, businessman. A fiṣẹ́ sílẹ̀. A ní part time ló yẹ yín, a nídìí yín fún full time. Torí owó tẹ̀ ń gbà yẹn kò ṣe owó tó ṣe kínní, kò yẹ kó mọ́ yín lọ́wọ́. Komokade, the leave to file the appeal pursuant to Section 243 of the Constitution that requires the party to seek a leave of court to appeal the judgment of ruling of the National Industrial Court, NIC, seeking for a stay of execution of the orders of the court, pending the hearing and examination of the appeal. The application was supported by an affidavit which was deposed to by Samuel Ame, who is a research assistant in the office of Falana and Falana's chambers. He deposed on the note stated that he had the consent of ASUU to swear an oath. Ame further stated in the affidavit that he was informed that the said ruling affected the fundamental and other legal rights of ASUU and its members. It was his further deposition that the court below made the order without judication as the said referral for don't go please was incompetent. It was proposed further that ASUU has a very strong case and appeal which the court ought to decide one way or the other.
He therefore praised the court to preserve the subject matter at the dispute so as not to render the appeal nugatory. So, ohun tí wọ́n kọ nìyí lórí kínní appeal. But because of the time, I won't be able to read this out to you. And I think maybe next time, wọ́n dẹ̀ stamp ẹ̀, wọ́n ṣe gbogbo bó ṣe yẹ kó rí. Wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe kó bàa lè rí bó ti ṣe ń rí. So, a dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá wa Fálànà. Ọjọ́ yín á pẹ́ fún wa. Ọwọ́ ọ̀tá ò ní ká yín. Ìbànújẹ́ ò ní wọlé tọ̀ yín. Ẹ jèrè àwọn ọmọ yín. Ẹrù tábíyámọ̀ ohun tí wọ́n ní gbé ká. Ìwé yìí gùn o, ẹ̀yin èèyàn mi. I don't know if you can manage to see it. Look at it from the top. You see 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11. Hey, George. Sherry. Ibi tí màá pa ẹgbẹ́ wà ní gbàmígbàmí gbé wà. Ṣé ó yẹ kó jẹ́ àwọn tó kọ́ yín? Ọ̀pọ̀lọpọ̀ yín ló lọ ilé-ìwé ọ̀fẹ́. Àwa náà lọ ilé-ìwé ọ̀fẹ́. Kí lẹ wá ń ṣe ọmọ ọlọ́mọ ṣíkaṣíka sí? Tẹ kó àwọn ọmọ tiyín. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí wọn, wọ́n ní káàánú torí ìkà tẹ́ ń ṣe fún àwọn tó wà nílé. Kí ni nǹkan tó tún kù nínú tí mo kó sí orí ibi? Then Akérédolú, Shettima Akérédolú. Can I still continue with this? Okay, let me just kí n kàn sáré Shettima and let me see. Kí n kọ́kọ́ sọ ti ẹ má bínú ẹ̀yin èèyàn mi bóyá tó bá lé díẹ̀. Akérédolú. Wọ́n ní Akérédolú prefers federal government refusal to allow Àmọ̀tẹ́kùn bear arms. If Katsina can, Ondo will. Governor insists. State police is inevitable, says Senate spokesperson. Àbí ṣé nǹkan mi ni mo tún lọ ń kà ní? In the same breath, the Inspector General of Police IGP Usman Alkali Baba has ordered immediate ban on use of Àmọ̀tẹ́kùn, the Eastern Security Network (ESN), and other state-sponsored security outfits during the electioneering campaigns bill to kick off nationwide next week. The governor, who is chairman of the Southern Governors Forum (SGF), in a statement, insisted that Ondo State governor will defend its people, just as the denial of the right of Àmọ̀tẹ́kùn to bear arms to protect the people of the state violated the tenets of the federalism, advocating that equity and justice are required in federal government relationship with all the component units. Akérédolú said the video making the rounds showing the equivalent of Àmọ̀tẹ́kùn corps in Katsina obtaining the approval of the federal government to bear arms in front with great dangers, denying Àmọ̀tẹ́kùn the urgently needed right to legitimately bear arms is a repudiation of the basis of true federalism, which we have been clamoring for. That Katsina was able to arm its state security force with the display of AK-47 means we are pursuing one country,
two-system solution to the national question. He further raised the alarm that the Katsina situation, conferring advantages on some in the face of commonly faced existential threats, means our unitary policing system, which has failed, is a deliberate method of subjugation that must be challenged. Ẹ dìde sọ̀rọ̀ sókè, ẹ̀yin tápá bí kí lẹ̀ ń wò, ẹ̀yin sọ̀bọ̀dì yẹn sà. The independence agreement was based on a democratic arrangement to have a federal state and devolve internal security mechanism. We must go back to that agreement. Denying Amonteku the right to bear arms exposes the Southwest to life-threatening marauders and organized crime. It is also a deliberate destruction of our agricultural sector. It is an existential threat. We want to reiterate that what is source for the goods is source for the gander. Ondo State government, under the doctrine of necessity, has decided to fulfill its legal, constitutional, and moral duty to the citizens of the state by acquiring arms to protect them. This is more so given that the bandits have an unchecked access to certificated weapons. The state governor cannot look on while his citizens are being terrorized and murdered with impunity. We will defend our people. Further advancing the cause for state policing, the state spokesman, Dr. Ajibola Bashir, has said current realities of security in the country have made consideration of state police inevitable. The Northern Government Forum had last week called for the immediate establishment of state police to address the continued insecurity challenges in the country with kidnapping, massive killing, and wanton destruction of property. Fielding questions from these men at a town hall meeting in Oshogbo, Osun State capital, yesterday. He said, though the National Assembly Committee on Constitutional Amendment review stepped the bill down, recent events across the country has shown the need to enact the bill. The senator said turning down the bill does not necessarily mean it has died. But insecurity across the country has become a necessity to look at the issue again. One of the bills I sponsor is the bill on state police, but unfortunately the bill was not allowed to see the light of the day at the review committee. But happily enough, some days ago, Northern governors and stakeholders have said they are for state police. So I believe we are going to reintroduce the bill. The new knowledge and reality have shown that we need state police, he said. Also, the SGF had, through its chairman, Akeredolu, said the forum will continue to demand devolution of powers to the states. The governor said devolution of power is surest path to progress. We, on our part at the Southern Governors Forum, have continued to restate the facts of the incongruity inherent in an arrangement which purports to be federal nominally, but whose observances stand at variance with the best practices imposed by clients considered advanced and progressing, amenable to nuisance and adaptations, which reflects and accommodates the yearnings for inclusion of the component units
the statement read. We will continue to insist in the creation of state police as the only logical and pragmatic solution to the pervasive problem of insecurity in the land. In addition to this, we shall not fail to renew the call for the adoption of policies geared towards real devolution of powers to the federating unit. Indeed, this is the surest path to peace and progress. In recent years, governors and key stakeholders have been at the forefront of the glamour for state policing. In 2021, Governor of Lagos State Babajide Sanwo-Olu had said the resources expanded on security could be used to fund state police. Vice President Yemi Osinbajo had also argued that a multiple ethnic nation like Nigeria needs state police to address its security challenges. The, sorry, Lily. The Women Rights Association of Nigeria, where was called on the National Assembly to investigate why President Muhammadu Buhari has rejected the lawful request by states like Benue and Ondo for certificated weapons for their legal constituted vigilance, whereas similar vigilantes in Katsina are carrying certificated weapons, which Ewani won Nigeria. Ṣé ó yé yín ṣá? Which are helping to reduce the frequency of devastating attacks by armed Fulani terrorists. In a statement, National Coordinator of Uriwa, Comrade Emmanuel Owunbiko, asked governors who genuinely wish to combat armed invasions of their communities to do the needful to save their state from coordinated and predetermined destruction of armed Fulani terrorists. He also blamed President Buhari for the continuous invasion of parts of Benue by armed herdsmen and killings of scores of farmers, rendering thousands of children and old people as internally displaced persons. He stated that it was inconceivable that President Buhari will refuse to allow Benue Vigilance Group as well as Amonteku in the southwest to be armed with certificated weapons to combat the massive attack by armed herdsmen. The group blamed the increasing spate of targeted attacks in Benue to the refusal of the president to authorize the state legally constituted vigilantes to bear high-grade weapons to wage successful war against non-state actors that have commenced massive attacks since July after the inauguration of state licensed vigilantes. He said it has resolved to write a petition to the Secretary General of the United Nations, Anthony Guterres, or whatever, President of the United States of America, Joe Biden, and the Prime Minister of Great Britain, Liz Truss, on the systematic genocidal killings of citizens by armed herdsmen, while the federal government fails to take steps to stop the prolonged coordinated attacks. Meanwhile, speaking on the ban on the use of Amotekun, ESN, and other state security outfits for election campaigns, yesterday, during the Strategic Police Managers Conference held at the force headquarters in Abuja, the IGP explained that the measure was aimed at ensuring 2023 election were more exposed to any form of compromise and abuses. The IGP, who charged state police forces to adhere to the laid down rules, maintained that political campaigns security were primarily
statutory obligation of the police. He urged the police chiefs to discharge the to, to discharge the election requests requisite professional leadership to achieve election security in line with the Electoral Act 2022 and the Code of Conduct and Rules of Engagement for Security Personnel on Electoral Duty, which was issued in 2020 by the Interagency Consultative Committee on Election Security. According to him, we must leave no citizen in doubt of our commitment to national peace and security, as well as our unwavering determination to advance the democratic, democratic and national security interests of our beloved nation. The 2023, oh my God, the 2023 general election and the processes leading to it will certainly put us to test in this regard. Drawing on our widely commended performances in recent election, however, I am very confident and I trust that you shall not fail both the police institution and the country in coming electoral engagement. According to the governor of Uriwa, Owombiko IGP, has no such judicial powers to outlaw association or bodies, whether registered, incorporated, or not, because the IGP office is not the body domiciled with the judicial powers of the federation, but only the court can make such pronouncement upon filing of such applications by the Federal Attorney General and Minister of Justice with permission of his appointment authority. Coming to Amateko, which is properly constituted body recognized by legally passed by the states of the Southwest. Again, the IGP has no such powers. Only the court of the law can make such a pronouncement, because the IGP is not superior to the state houses of assembly granted the powers to make laws for the good governance of their states by virtue of Section 47 of the Constitution of the Federal Republic of Nigeria of 1999 as amended. We think the Inspector General of Police should not take the law into his hand by seeking to usurp the powers of the judiciary or state legislatures. That will be tantamount to executive rascality and lawlessness. Yes, ibi tó dé nìyẹn, ẹ̀yin èèyàn mi. Tí ó kù ti Shettima, bóyá a máa fìyẹn di ìgbà míì. Torí àkókò ti lọ, aago 8 ni mo ti sọ pé máa fi ìyẹn sílẹ̀. But tí Shettima yẹn ó dàbí pé CNN wọ́n pronounce tí mi bá ṣe mistake, ẹ̀yin èèyàn mi. Mi ò mọ bí ó ṣe yẹ kíyẹn rí bẹ́ẹ̀. I don't know. Mo rí kan bí fídíò ni, but wọ́n ní APC divided as CNN addresses Shettima as presidential candidate. Mi ì mọ̀ bóyá kí n sáré. Welcome to the news, and please subscribe to our channel. The international news channel Cable News Network CNN had on Monday while discussing the presidential candidate in Nigeria.
CNN used Shetima's picture as the APC's presidential candidate alongside other top contenders like P2B, Atiku Abubakar, and Rabiu Bongosu. As could be seen in the picture below, CNN identified the presidential candidate of the Labour Party, Mr. Gregory Peter Obi, the most popular candidate, and they also identified the People's Democratic Party (PDP) candidate Atiku Abubakar and the candidate of the new Nigerian People's Party, Rabiu Bongosu. While identifying the presidential candidate of the All Progressive Congress (APC), they used a picture of his running mate Shetima instead of Alhaji Bola Ahmed Tinubu's picture. The 2023 presidential election campaign will kick off in September with all the presidential candidates warming up in a bid to get more Nigerians to vote for them. What are your thoughts on this? Yeah, why don't guys be that you? Ẹ máa gà wá. Anyway, a tún sọ bó bá ṣe ń lọ, a tún jẹ́ kẹ́ máa gbọ́. So bẹ́ẹ̀ ń lọ lọ́hùn o, ẹ má lè rò pé tó ń ṣe Nàìjíríà ní Yorùbá nation yẹn ti lè ṣe kinní kan. Ẹ jẹ́ àjà ilé ká tún ṣàmì. Bí tá ń kó wa rè, ẹ jẹ́ a gbọ́. Anyway, ẹ̀yin èèyàn mi, happy weekend, nice weekend. I love you all. Mo ṣí fìlà. Ẹ bá mi tẹ̀, ẹ bá mi tẹ̀, ẹ bá mi tẹ̀. Ẹ bá like ẹ bá mi subscribe. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe. Mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe ibi ọmọ o. Apá ọ̀tá ò ní ká yín o. Ẹ ní ṣàṣedànù o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ túbọ̀ bá mi tẹ̀ sí ojú ẹ̀. Kó wọlé, kó wọlé, kó wọlé. I beg sir. Ẹ ṣé. Thank you. Mo wish yín ní nice weekend. Ẹ ṣe jẹ́jẹ́ o. Don't drink and drive. Ẹ mọ̀ pé bí abroad ò ń ṣe bí Nàìjíríà o, ṣé mọ̀. Ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run á dá àwọn ọmọ wa sí. Ojú òní tì wá o. Ọjọ́ òní wọlé tọ̀ wá. Bye for now. Àjọkẹ́ Adé Ìyẹ́jì ẹ̀. Ọmọ ngọ́nà àrò. Àjọkẹ́ Adé Oke Ayi Bi Owuu. Ẹnìkan mọ́ kẹjọ ta.